eyi to ba lowo lowo ninu yin to ba fe se yawo ije eni ma fe yawo te ije eni ma fe yawo meji po bayi ne nkan so that awon obirin ya le fin lokan bale won ni je ke ma kuku gifa nitori se ri ti okunrin ba fe yawo kan won ni oni yawo kan o yato sapon bi okunrin ba fe yawo kan nigba mi wahala ti idamu ati ipayin keke lo fe nitori wipe awon yawo kan yen won ma ni sense a sense of belonging won ma feel wipe awon la won ni okunrin yen nigba mi gan ti awon yawo yen ba ti di aje ninu le idakuda no ma nda ton ba ti pe ninu le ti okunrin ba ni owo gidi lowo o da ko fe yawo meji po lojo kan na so that awon obirin ike ikini oni jowu ikeji oni jowu eyin meje awon meje ja de ma mo pe anytime loko won le fe keta so ko ni di pe boya iyawo kan wo pe boya ohun lohun ni oko abi ya lero boya ohun lohun ni oko tori ni oko ti awon obirin fi pa won la won ni oko won pa okunrin danu won je ko ma sese ku se o je ko ma misbehave o da ki okunrin ma fe iyawo meji ni ojo kan na ti owo yen ba wa ti owo yen o ba de si to ba fe fe yokan ma lo se for better for worse pelu obirin kankan gbogbo enu mo fi so to ba kan mi gan kan o se be fun mi ma lo se for better for worse pe afemi afemi iwo ni kan ni to ba ti lo se iwo ni kan ni iku e lo tin dig sile ni e to ba ti lo se iwo ni kan ni o fun obirin yen to ba ti e ni se later ma e ma ma fun obirin ni assurance lati le wi pe eyo kan le fe fe tori e fun won le assurance lati le pe eyo kan le fe fe yen e je ku won mu iwa won ni kokodun e je ki won mo wa wu e je ku won ma sise ko ma siwa wu ko ma matreat yin e je ki won sit tight but to ba ni feelings pe anytime no le gba yawo won ma sare lati fi iwa la fi iwa satisfy yin de bi wi pe elomi o ni wole lati ile e ma je ki obirin ma mo wipe mo le fe yawo mi e ma ma ba obirin se ileri yawo kan tori pe awon okunrin kuku gifa awon obirin de fo de meets bi e pe lawon okunrin nitori pe won ti believe pe oloruka ni mi emi ni yawo e ma ma fun won ni impression pe yawo kan ni papa o ma nda do ba bimo sita go ko so fun yawo ko mo ko so pe o bimo sita oni yawo sita ko le je ko ri mi mu mi tori pe iyawo kan te n so wipe en fe yi te n je ko birin mo wipe ohun nikan o n bali aye je o n ba o n gi emi okunrin legbodo o n ge mi yin ni kukuru ti okunrin ba lowo ko fe mejipo to ba ti fe mejipo wa ri pe wa ri fokan bale to ba ti fe mejipo wa ri pe ikini a ma le pa a ma le lati satisfy e keje a ma le lati satisfy e ti kini oni le so fun e pe ko sobo tori o ti mo pe to n ba ti so pe ko sobo to ba ti bo se owo keje ba aye un baje niyan be na ni keje oni le so be won wa ma sare lati satisfy e bo iyawo kan te so pe te n fe mi ni ke ma fe yawo kan bojo te ba tin fe yawo kan e je ki yawo yen ma mo pe anytime e le fe keje so that o po lo a le reset a le sit tight a de ma wo pe boya ko n fu iwa satisfy yin de bi pe e ni fe keji to lo n ba de sanu yin pa pe ni te lowo lowo dada e ma n so pe fe joko lori iyawo ko te ba de fe ni fokan bale te ba fe kemi yin gun tori pe ti obirin ba ti pe nile aje lo n da to obirin ba ti pe nile ngba mi awon oro ti o ye ko ma so awon oran ti o ye ko ma ranti to ti sele in the past lo ma ma mu wa pe ese papa to ba ti ri pe ti n dagba e je di ta ti o lapon ti o le so pe se fe lo se yawo mi mo inu iya yen le ma ku si lowo obirin yen nitori pe iwaju oni se lo eyin o se ni pada si igba yen lo ma ranti pe nigba kan e ti so fun pe ko n lo se kini kan nigba kan e ti se un nigba kan after marriage 20 years ko obirin se ma ranti igba kan o ti se kini kan to ba ti o n se pe boya odo aburo mi abi odo e abi o harass eyan lodo mi bo igba kan o ti se kini kan tori pe okun won ti bale ni won ti mo pe gbogbo igbesi aye eyin e ti gbele awon lowo awon impression yawo kan eye fobirin mo o nje ke kuku gifa o ni o je kopolopo yin ni fokan bale pelu obirin te fe be to ba ti mo pe anytime na won le gba leyin opolo won a reset papa te ba ri awon obirin to misbehave yi awon obirin ti oko won ri jaje ni awon obirin ti oko won ri jaje ni awon obirin to je pe awon atokunrin won si struggle aba won lowo won gbe soke nigba mi won ma misbehave but
to ba ti putin or igbesi aye won to ti putin owo won to ti putin won ni fe fi le oko yen le ba won obirin ti oko won ri jaje to lowo lowo gidi to je pe awon no wa in control in charge gbogbo nkan oko won awon no ma misbehave awon nipa mi ku obirin so iwo to ba lowo lowo lati fe meji le nkan na fe meji le nkan na ko si n to fi seyan so that wa le ni fokan bale in to gbele aye se wa le to ise to gbele aye se wa le jere wa le ni fokan bale wa le fedo lori oro nwo briko ni pa edanu to ba lowo lowo lati fe meji fe ti o ba de